tí wọ́n dá yín mọ̀ ẹ sọ orúkọ yín fún wa mọ́mì. ẹ sọ̀rọ̀ sókè mà. Ìdísí Ògúnléyì lórúkọ mi. ok mà báwo lẹ ṣe jẹ́ sí Kẹ́misọ́lá. Èmi ni ìyá Kẹ́misọ́lá Ògúnléyì. tọ́ báwo ni mo ṣe dùn lẹ́yìn tó lẹ́yìn. Inú mi dùn ọkọ̀ ìyá ojú ẹ̀. Ní ti ẹ̀mọ nǹkan tí mo lè ṣe àkùsá máa dúpẹ́ lọ́wọ́ náà kí ìdẹ̀ tó máa dúpẹ́ lọ́wọ́ yín náà. ẹ bá wa ṣàlàyé fún wa àwọn ipa tí ẹ kó láti rí i pé Kẹ́misọ́lá ó gbọ́ òmìnira ẹ ṣàlàyé fún wa àwọn ipa tí ẹ kó ní sẹ́yìn. Ó bá ti lè kó ipa ẹ̀ sẹ́yìn ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. ẹ ṣàlàyé fún wa. Lórí ẹ̀ gbogbo ẹ̀ lórí gbogbo aṣáájà lórí gbogbo ọ̀nà lóríṣiríṣi gbogbo ohun nígbàgbọ́ àtà lórí ẹ̀ tàbí ṣe ọ̀nà yẹn ní gbogbo ọ̀nà gbogbo dúpọ́ lọ́wọ́ náà lẹ́yìn Ọlọ́run jẹ́ kí n rí àmì ǹjẹ́ ẹ̀yin ṣe ẹ̀rù tẹ́lẹ̀ pé wọ́n á dá Kẹ́mi sílẹ̀ sílé ní tẹ́lẹ̀ ṣe ẹ̀rù tẹ́lẹ̀ pé bí i nílò ní o wọ́n á dá sílẹ̀ sílé ní. Àwọn onígbàgbọ́ nínú Ọlọ́run kọ́ Ọlọ́run àbámi dá sílẹ̀. so kí wàá ní wọ́n tó wá dá sílẹ̀ báyìí kí wàá ní báwo kí lẹ fẹ́ ṣe ọ̀la lè kó mọ́ kí lè tó lẹ fẹ́ ṣe kó mọ́ ṣe fẹ́ ṣe kó mọ́ lóòótọ́ lọ́la yẹn náà báyìí. Lágbára Ọlọ́run á máa ṣe Ọlọ́run á bá mi ṣe àti ọlá ìyẹn ọ̀tẹ́ dúró. ẹ ṣe mọ́ mi. Ẹ ṣe. Aṣọ wà nílé Kẹ́misọ́lá
Ògúnníyì ní ìlú Ayédùn nínú Àkúrẹ́ níbi tí ìdùnnú ti ṣubú ayọ̀ àwọn ará àdúgbò pé ó padà wálé ní àtàláfíà pàápàá jùlọ ó tún padà wá sílé pẹ̀lú ọmọ tuntun jòjòló èyí ló fa ìdùnnú àti ayọ̀ ní àdúgbò wọn. Gẹ́gẹ́ bí a ṣe sọ látàárọ̀ agbẹjọ́rò Kẹ́misọ́lá Tọ́pẹ́ Tèmókùn tí wọ́n ti ń ṣe akitiyan láti ibi jọ́ mélòó láti di pé Kẹ́misọ́lá padà wá sílé àtàláfíà àwọn fúnra wọn ló gbé wá sílé o wọ́n gbé wá sílé wọ́n lè fà lé àwọn ẹbí àti ará lọ́wọ́ a fẹ́ bá arákùnrin Tèmókùn sọ̀rọ̀ pé òkè nígbà tí a ti bá ọ̀rọ̀ yìí débi báyìí kí ni báwo ni wọ́n ṣe rí ọ̀rọ̀ yìí sí níbi tí ó dé báyìí. Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Tèmókùn ẹ̀ka sàn o ẹ̀kú àjàyè o báwo ni inú ti yín ṣe dùn nǹkan ọmọ rántí pé ní àná tó bèbè lọ́wọ́ yín mo ní sọ́kàn yín balẹ̀ ẹ̀nàkàn yín balẹ̀ ṣùgbọ́n inú yóò ti dùn torí bí nǹkan ṣe ń lọ. Inú mi ti dùn báyìí ó ti jáde ó ti wá sílé so àwọn adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà ìgbìyànjú wọn lórí kéèsì yẹn kì í ṣàgbára ju wa ìṣúná táwa ṣe kéèsì táwa ṣe lójoojúmọ́ ní bọ̀t àwọn tó wà lórí ilé yàtọ̀ so adúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà o adúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà àtìlẹ́yìn wọn ó pẹ̀lú nǹkan tí a fi ṣàṣeyọrí so adúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà àdèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ṣe. A rí pé lórí ẹlẹ́yinjára ọ̀pọ̀lọpọ̀ àwọn ló sọ pé tẹ́míyàn yìí ti pọ̀ ju bẹ́ẹ̀ni tẹ́míyàn ọlọ́fẹ́ kó ti rí kí ẹ̀yin gẹ́gẹ́ bí agbẹjọ́rò Kẹ́mi kí lẹ́yìn rí sọ sílẹ̀ yìí. Nǹkan tí adájọ́ ní ká ṣe fún èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò kò kì í ṣe nǹkan tá a lè sọ kó le tó máa ń pè ní stringent condition of bail kò le rárá ní owó bá jẹ́ tọ́lọ́run àwọn kò sọ pé ká mú 10 million wá sí court wọ́n ní èrò ló wá máa dúró fún kẹ́ni ẹ̀ jẹ́yàn tó wọ̀ ti 10 million. dénú ọ̀rọ̀ yìí àwọn tó tẹ̀lé àti olùdúró wọ́n ju 100 kò dẹ̀ fi condition míì sí wọn sọ pé ẹni gbúdọ̀ jẹ́ level kíní kan ní civil servant kẹ́ni ẹ̀ ṣáà jẹ́ tó ń gbé lákùrẹ́ tó dẹ̀ ń san orí ó tán ó ti sì jù fún wa a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà ó fún. ṣe gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn tó sọ ń bẹ̀ yẹn nípa civil servant. Sorry, I've been crying actually because I just think this particular story is very, very sad. The lady doesn't look like somebody that has done what they said. One second. Hold on just a moment. Hello? Yes. What's the mistake? No, I didn't say one now. So what they saying now? What's the problem? It's okay now. I can't do it now. Okay, let me try and do that. What's the size of the box? What size of the box? 7 or 8? What box number is it? Is it 8 or 7? Okay, 8. Okay, I'll do it now. I'm so sorry about this. Let me move this one here. Only not sorry she can no computer. Number Ejo. The lady to me, she doesn't look like ẹni tó ṣe nǹkan tí wọ́n sọ pé ó ṣe.
ẹ̀yin ọmọ Nàìjíríà rere wọ́n dé tì mọ́lé for that long títí tó fi bímọ síbẹ̀ ohun ti ìgbà táwọn èèyàn tí ṣòwò rẹ̀ tó jù sórí wọ́ọ̀lù ẹ̀ táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fọ́n káàkiri pé ẹ wo nǹkan tí wọ́n ń ṣe ní Nàìjíríà. If people didn't speak up, they would have done what? They would have locked her up still. Nǹkan kan tí ọmọkùnrin yẹn sọ ń sìn ó ní wípé wọn ò sọ pé kí ni ó ní wípé wọn ò sọ pé kó lọ mú civil servant wá. Ẹ máa pick point. Ó ní wọn ò ní kó lọ mú civil servant wá. Ẹ máa pick point. Bí irú àwọn tán ní pé kán lọ máa mú civil servant wá ń sìn tán ṣe. Of course, without any doubt about it, wọ́n ti mọ̀ pé ó máa wà impossible. Ọ̀rọ̀ wọn ti ṣe kí ni? Ọ̀rọ̀ wọn ti lọ́wọ́ ayé nù ni. Because of the noise and the people that they are attacking on social media. Sometimes you have to apply wisdom to the things that you are doing so that things can run smoothly. I personally, I don't care what anybody says, I don't think that lady did anything. But then ẹ jẹ́ ká tún wá máa pick point yo. Ẹ jẹ́ ká tún máa pick point yo. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan tí ò dáa. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan burúkú. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan bí pókè wípé bí ẹ̀wọ̀n. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan bẹ́ẹ̀ o. Ó lè jẹ́ pé Ọlọ́run tún mú pamọ́ ni nítorí wípé kíni nítorí wípé bóyá tí kò bá tún sí níbi tó tún lọ yẹn bóyá nǹkan kan ò bá ti ṣẹlẹ̀ sí, you know, so many things. Ẹ wo ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tí mo sọ the other day. Mo ní wípé Ọlọ́run má jẹ́ ká rin àrìn fẹsẹ̀ sí. Tí ó bá jẹ́ wípé bàbá Ìjẹ̀ṣà ò jáde tán ṣe invite ẹ̀ lọ́jọ́ tán invite ẹ̀ tó bá yẹ pé kò jáde tán invite ẹ̀ tí ò lọ, ṣé mọ̀ pé irú ẹ̀sìn nǹkan burúkú tó ṣẹlẹ̀ sí, ṣé mọ̀ pé kò ní ṣẹlẹ̀ sí. Tẹ́ bá tún gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn wò, ṣé mọ̀ pé tó ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí. All he had to do is not to respond or not to grant that one day phone call. He would have done what? He would have bypassed all that nonsense, shame and everything to go through lórí kíni, lórí social media. Just a minute, please. She wouldn't need any 10 million bail. One must sweep gbogbo yẹn under the carpet. Yes, the other paper has been cancelled. I've sent another one. Yes, so you will need to print that or this new one. Yes, so I'm just sending it to your email now. All right, no problem. Lórí ọ̀rọ̀ Kẹ́misọ́lá yìí mi nídìí láti sọ̀rọ̀ jù. Torí mi kì í tojọ́ jù. I'm not one of those people that makes too much noise. I don't have time. Action ni, action kíákíá. Kí action kó ṣe kíni kó sọ̀rọ̀ fast. Action ni, action. Ẹ má máa dé tá bá ti ń rí ibi tí wọ́n ti fẹ́ máa ba yé ènìyàn jẹ́, tá ti rí ibi tí èèyàn ti fẹ́ máa bàjẹ́, díẹ̀ ká máa sọ̀rọ̀ sókè. Ẹ máa fi platform yín kẹ́ máa fi ṣe nǹkan tó make sense tó wà meaningful. 10 million bill kini, all of that will be swept up under the carpet. There are ways of handling and dealing with things. Ẹ woru bí tọmọbìnrin yẹn ń gbé. Ṣó jọ ẹni tó jọmọ́ bí olè. Àwọn olè wà Nàìjíríà ń bẹ mọ́ lé o. Wo lè lọ lé olè kẹ́ lọ mú olè o. Àwọn criminals lóríṣiríṣi wọ́n wà ń bẹ wá wọn káàkiri kẹ́ máa mú wọn kiri o. An innocent lady that was going about her business ó fẹ́ lọ rogun ni. Àmọ́ lè jẹ́ pé Ọlọ́run fi pamọ́ ni. I'm telling you.
I don't have any. The first thing that just came to my head, the very first time I saw all that stuff and whatever, is that Ọlọ́run lọ gbé pamọ́ ni. Ó lè jẹ́ nǹkan kan ò bá ti ṣẹlẹ̀ sí tí kò bá sí níbi àhámọ́ níbi tó wà. Ọlọ́run lọ fi pamọ́ ni. Ọmọbìnrin yìí ò kì í ṣe olè. Ó dẹ̀ tún lè jẹ́ pé Ọlọ́run tún fẹ́ jẹ́ kí ògo rẹ̀ kó tún tàn. Ọlọ́run tún fẹ́ fi ògo ayé rẹ̀ hàn. Nísìn tó ṣe jáde ńsìn, a lot of people are going to step into her, into whatever it is going on with her. A lot of people will step in. A lot of people will help her. Àwọn èèyàn máa jáde sọ̀rọ̀ ayé ẹ̀. Ó lè jẹ́ tó jẹ́ pé tírú nǹkan bẹ́yìn ò bá dẹ̀ ṣẹlẹ̀ sí, irú nǹkan tó máa rí nísìn, irú ògo tọ́lọ́run máa fi sínú ayé ẹ̀ ńsìn, irú báyé bó ṣe máa dùn, tó máa tùṣe, tó máa ní mínì, táyé tó máa mú yes yes yes. Ó lè jẹ́ tí irú nǹkan yẹn ò bá ṣẹlẹ̀ sí, ó lè má ṣe kíni, irú àwọn oore tó máa bẹ̀rẹ̀ sí ní rí in the next couple of days, couple of months, couple of weeks, ó lè jẹ́ kò ní ṣẹlẹ̀ sínú ilé ayé ẹ̀ tó bá yẹ pé kò lọ sẹ́wọ̀n. So to me, kò need láti sunkún jù, kò dẹ̀ need láti pariwo jù. Ọ̀nà wà tẹ́nìyàn gbọ́dọ̀ rìn, àwọn ọ̀nà kọ̀ọ̀kan wà tẹ́nìyàn gbọ́dọ̀ rìn nígbà míì kó tó dé ibi tọ́lọ́run rán lọ. Bóun ṣe kọ tiẹ̀ nìyẹn, bọ́lọ́run ṣe kọ nìyẹn. But you know, we still have to feel sorry for the baby in question. Ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn Nigerian government pé ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ tán sùn lọ yẹn. Tí wọ́n ń jìyà lórí ọ̀nà tí wọ́n ò mọ́wọ́ tí wọ́n ò mọ ẹsẹ̀ ní Nàìjíríà yẹn, wọ́n sì pọ̀, kò ń ṣe Kẹ́misọ́lá nìkan. Ìkílẹ̀ yẹn rí sọ sílẹ̀ yìí. Nǹkan tí adájọ́ ní ká ṣe fún èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò kò kì í ṣe nǹkan tá a lè sọ kó le tó máa ń pè ní stringent condition of bail. Kò le rárá. Ní bóko bá jẹ́ tọ́lọ́run, àwọn kò sọ pé ká mú 10 million naira wá sí court. Ó ní èrò wa máa dúró fún kẹ́nìyàn jẹ́ ọ̀n tó wọ̀ ti 10 million naira. Ó dẹ̀ mọ̀ pé ní ibi tá a dé náà rọ̀ yìí, àwọn tó rẹ́dì àti tó ń wọ̀ ti 20 million tó dẹ̀ rẹ́dì àti olùdúró, wọ́n ju 100. Kò dẹ̀ fi condition míì sí wọn sọ pé ẹ̀yẹn gbúdọ̀ jẹ́ level kíní kan ní civil servant. Kẹ́nìyàn ṣáà jẹ́ tó ń gbé lákùrẹ́ tó dẹ̀ ń san orí. Ó tán, ó ti easy jù fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà. Ó fún temporary bail gbà pé kó máa lọ lé. Ilé tó bá káwá ṣe kí la dúpẹ́ ṣe agbúdọ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́. Wọ́n gbìyànjú lórí kéèsì wọn. Ó ṣe bí abiyamọ tòótọ́. Ó wà dúpẹ́ lọ́wọ́ adájọ́. A rí pé yàtọ̀ sí Kẹ́mi, ó sì kó àwọn mẹ́ta kan tí ó wà ní àhámọ́. Yorùbá kò gbé títí bá sí yẹ lórí tòkè la máa kọ́ gbé àti gbélé náà. A dẹ̀ máa gbélé tó kù. Gbogbo àwọn tó kù náà ní bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ application ó ti wà níwájú adájọ́. Bọ̀ ilé ìsàbá ní ká máa ṣe gbogbo ẹ̀ lẹ́ni Kẹ́mi ò ní padà sí lélẹ́ni. Tó a ti ṣe lé tán, a tún máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùkú. Lákòótán kí wá ní ẹ̀sùn ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà a dúpẹ́ lọ́wọ́ everybody, a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo wa. Ká má rìn àrìn tẹ̀sẹ̀ sí. Ká má ra kó bá eléyìí tó ṣẹlẹ̀ sọ́mọ ibà yà àmọ́ olórí yẹyẹ nínú òkúta àṣẹ ló pọ̀. Ó ṣe oríṣìí kẹ́hìn lọ lo 9 months in prison, ó tún gbé oyún sínú bẹ̀, ó tún lébọ̀, ó tún bímọ. Káwọn ọmọ Nàìjíríà a dúpẹ́ lọ́wọ́ everybody, káwọn ọmọ Nàìjíríà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ àtẹ̀yìn journalist náà. Ìyànjú yín lórí kéèsì yẹn, gbogbo ẹ̀ náà là ń rí yìí. Kì í ṣe iṣẹ́ ẹnìkan. Kò sí nǹkan tó gbúdọ̀ sọ pé ó fẹ́ gba ògo kéèsì yẹn tọ́lọ́run ni. Lẹ́yìn Ọlọ́run àwọn ọmọ Nàìjíríà ti wá kéré inú ẹ̀. Ẹ ṣe gan. Orúkọ yín lẹ́kọ̀ọ́ sáwọn tó wọ̀. Lọ́pọ̀ ṣèmókù ló pọ̀. Èmi mẹ́ta Kẹ́misọ́lá. Ẹ ṣe gan sà. Tọ́ àtúgbọ́ lẹ́nu agbẹjọ́rò Kẹ́misọ́lá. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, wọ́n ní kẹ́ fìfẹ́ ràn síra yín. Wọ́n ní tẹ́ bá ti ń ríru kéèsì báyìí, ẹ máa jù káàkiri sórí àwọn pláfọ́ọ̀mù tẹ́ bá ti rí pé orí wọn pé lórí pláfọ́ọ̀mù yẹn. So that kí àwọn ọmọ Nàìjíríà kan lè máa rí. Ẹ máa bá wọn jù káàkiri. Nítọ̀dọ̀ wa ń bí. Tí wọ́n ṣàlàyé. Nítọ̀dọ̀ wa ń bí nǹkan tá a bá ní, àwa máa sẹ́ǹdì ẹ̀ sí Kẹ́misọ́lá Ọlálékómọ. Ọlá òun ni kó mọ, wọ́n dẹ̀ máa ṣe kó mọ yẹn, ayé máa gbọ́ ọ̀run máa mọ̀. Àyè bó ṣe lọ lẹ́yìn ẹjọ́ lẹ́yìn, pàápàá jùlọ akitiyan. Olúwa
àwọn náà tó ń ṣe oúnjẹ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni àwọn náà ṣe gbogbo ìyàtọ̀pà lórí ọ̀rọ̀ Kẹ́misọ́lá. Arákùnrin fáwọn tó wò wá lẹ́ bá sọ́dọ̀ kan yín fún àwọn alẹ́. Orúkọ mi ni Comrade Nẹ́tìfọ̀ Tọ́mì. Ẹ bá wa ṣàlàyé ipa tẹ̀yìn kó gbọ̀ngàn nínú ọ̀rọ̀ Kẹ́misọ́lá. Ipa tí èmi kó gangan ló tiẹ̀ wá kó ipa tó pọ̀ bí òun ṣe movement ẹgbẹ́ tí mo wà ìyẹn ẹgbẹ́ Take It Back tí Sowore Ọmọyẹlé Sowore tó champion. Láti ìgbà tí a ti gbọ́ sí ọ̀rọ̀ yìí tàbí ibi tó Sowore létí ni bàbá ti sọ pé kò lè ṣeé ṣe kí aláìṣẹ̀ kó máa jẹ̀yà nǹkan tí ò mọ̀ dí. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe mọ irú ẹni tí Sowore jẹ́ ó jẹ́ ẹni tó yẹ pé kò ní gbà láéláyé kí ẹni tí ò ṣẹ̀ kó máa jẹ̀yà nǹkan tó ṣẹ̀. So látìgbà yẹn ni bàbá ti ń gbìyànjú tán ti ń nawọ́ sí. So our movement Revolution Now TIB generally ó ti máa ń ránṣẹ́ ìjọ tó bá fún ní nǹkan ìjọ tó ráyè ta tó ń fowó ránṣẹ́ láti ṣàjẹ́ kó wà òkè. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí mo wá represent ẹgbẹ́ TIB ni òun yẹ kébé amọ̀kàn wá tí mo wá ṣe nǹkan míì and àwọn ló ti ṣe nǹkan tó pọ̀ jù nínú kéèsì yìí sẹ́yìn tó bá kàn yí pé bàbá Sowore ń post lórí ọ̀rọ̀ ọmọ yẹn láti ìbẹ̀rẹ̀ ni Ọmọyẹlé Sowore ló ti wà nínú kéèsì yẹn tó ti wà involved. Kí wá ní àmọ̀ràn yín fún àbí kí ipa olókùn máa tún wọ̀ kó lórí àwọn tó ṣì wà ní àmúbáyé. Ipa tí a sì máa kó ni pé torí a mọ̀ wípé tí ẹ̀jọ̀ bá tán lè kọ́ iná gan ò lè tán bẹ̀ a máa lọ again torí jọ́ọ̀jì yẹn èèyàn tó dáa tiẹ̀ wá ní jọ́ọ̀jì yẹn ó dúró lórí òótọ́ kò yẹ kó bí ó support anybody so àwa máa lọ a máa jẹ́ kí jọ́ọ̀jì yẹn tún gbọ́ another bail application tó kù tó jẹ́ tàwọn mẹ́ta yẹn so tó bá ti ṣe ti àwọn mẹ́ta yẹn tán àwa mọ̀ ká máa gba béèlì wọn a dẹ̀ máa mú wọn wá sílé bá ṣe mú Kẹ́mi wá sílé lénìí tinú wa dùn táyọ̀ wá kún torí a mọ̀ pé kò ṣẹ̀ kò dẹ̀ sẹ́ni tó máa jẹ́ pé nǹkan tó ní mo kàn fẹ́ rí sọ ni pé tó tẹ̀dú jámọ̀ràn tí ò tún ṣe bí àmọ̀ràn gẹ́gẹ́ bí ẹni tí inú ń bí lórí ìrìn àjò yìí ṣé tó bá jẹ́ ọmọ èèyàn kan nínú àwọn tó wà ńbẹ̀ tó jẹ́ ọmọ gọ́vnà ṣé ọmọ ẹ lè lo oṣù kan bẹ̀ nǹkan tí ò bá lẹ́tọ̀ọ́ ẹ má jẹ́ ká máa ṣe àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé kò nítumọ̀ ẹ má jẹ́ ká máa ṣe tẹ́ bá rò pé tó pé ẹ ní agbára ẹ lè fi tẹ ẹni tí ò ṣẹ̀ mọ́lẹ̀ Ọlọ́run tí gbogbo yín ń ké pè tí ẹ̀sìn ó ń wò yín thank you ẹ ṣé. Ẹ ṣé gan Ọ̀gbẹ́ni Nẹ́tìfọ̀ ká tó kó máa lọ ní ọ̀sán yìí arákùnrin yìí náà jẹ́ àwọn tó kópa nínú bí wọ́n ṣe wàhálà sókè sásàlẹ̀ bí wọ́n ṣe fi Kẹ́misọ́lá sílẹ̀ fáwọn tó wò wọ́n lé ẹ bá sọ orúkọ yín sà. Orúkọ mi Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlétí. Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlétí lórúkọ mi. So kí ni báwo ni inú ṣe dùn sí tó lé nígbà tí Kẹ́mi. ẹ má ẹ̀ tán inú mi dùn o because lágbà tí kinní ti ṣẹlẹ̀ gbà ni a ti wà lórí ẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó tẹ̀ kí lè ọkọ̀ wá sí ìmúṣẹ mo dúpẹ́ lọ́wọ́ leader wa Ọmọyẹlé Sowore because òun ló bá push it up láti bẹ̀ àwa náà gbà ó bí ṣúgà náà gbé sórí gbogbo àwọn èèyàn wá sí kíni tó sìn lọ́ọ̀yà náà tó ọ̀pra sáfíìsì ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbà kankan a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tọpẹ́ tẹ̀mọ́kàn a dẹ̀ dúpẹ́ lọ pátápátá mo wá dúpẹ́ lọ́wọ́ jọ́ọ̀jì èmi ìgan Ọmọlára Adédùn mo dúpẹ́ torí pé ó ṣiṣẹ́ bí òfin ṣe fẹ́ kó ṣe ó sì ti ṣe bí abiyamọ bí ò bá jẹ́ torí etí ẹ̀ ní gbogbo àjọ orí gbogbo wa látọ̀ṣẹ̀lẹ̀ látàárọ̀ ni bá a ṣe dé kóòtù tó ní ká tó padà ká lọ pírẹsẹ̀ntì ẹ̀ tó tún jòkó dè wá tá a ṣáàfi ṣe gbogbo àṣàdúpẹ́ lọ́wọ́ náà pé láyọ̀ ní Kẹ́mi lọ láyọ̀ ló mọ̀ ó ti dé a dẹ̀ dúpẹ́ fún ẹ̀mí ọmọ náà tọ́lọ́ náà bá a pamọ́ because kì í ṣe gbogbo èèyàn tó lóyún èèyàn gan lóyún gan gbòòrò gan ó ń bàjẹ́ àmọ́ṣmọ́ irú ibẹ̀ yẹn ṣùgbọ́n a ṣáàfi gbogbo ọpẹ́ àti gbogbo èyí fún Olúwa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Nàìjíríà tó ti lóṣù wá láti ìbẹ̀rẹ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí pé wá wọ́n ń béèrè pé bóòní adúpẹ́ pé eléyìí wíìnì fún gbogbo wa ni lágbára Ọlọ́run náà dẹ̀ rí àwọn mẹ́ta tó kù tó ráwọn ẹ̀gẹ̀gẹ̀ lórí nìkan àwa tí Kẹ́mi ti everybody ti fi ẹsí sentiment ti Kẹ́mi àwọn tó kù náà àgbàgbé wọn síbẹ̀ because a mọ̀ pé nǹkan tí SRC á dà lélẹ̀ àwa kàn ní ká béèrè pé kò yẹ káwọn ará bíi máa pa wá a mọ̀ pé ó máa di nǹkan tá a jágbà mọ́ wa lọ́wọ́ máa di nǹkan tá a jó àwọn ibi tá wá ní pé àwa la ṣe sọ́mọ́ àtẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwa tá a jọ bẹ̀rẹ̀ a lè fi wọ́n lẹ̀ sẹ́nu ẹ̀ òun la ṣe dá sí àdẹ̀dúpẹ́ Ọlọ́run gbogbo Ọlọ́run jẹ́wọ́ agbára àdúpẹ́ bó ṣe wà ẹ̀ báyìí láti àná tí mo ti gbọ́ ni mo ti wà ní ìmọ̀fàdúrà àtàwẹ̀ tí mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run òdòdó àdúrà sí wa Olúwa ṣe mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. ẹ ṣe gan-an aláwọ̀ sọ́dọ̀ kan yín fáwọn tó wò wà lẹ́sà. Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlétí. tó a lè rí jù báyìí lọ láti Ayédùn Àkúrẹ́ ilé Kẹ́misọ́lá Ògúnníyì tí ilé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní
nípa pé wọ́n ní nípa pé ẹ̀sùn pé ó kópa nínú NSAS protest ní ọdún tó kọjá ilé-ẹjọ́ ní kó máa lọ lé o torí pé ọ̀la ní kó mọ ọmọ ẹ̀ ó lè ṣe ìkó ọmọ ẹ̀ ilé-ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ ó ní ìdúró méjì ní ilé-ẹjọ́ fún àkọ́kọ́ nípa orúkọ ara rẹ̀ ìkejì ní 10 million naira tí agbẹjọ́rò ẹ̀ sì sọ wípé eléyìí kò jẹ́ ohun tí ó le rárá. Láti ìlú Àkúrẹ́ lórí ìkànnì BBC News Yorùbá a ò ní ju báyìí lọ. Ẹ ṣe tí ẹ ti ń darapọ̀ wọn láti àárọ̀ ẹ ṣe gidi gan-an. God will never stop blessing Sowore for pushing this so that they can release, this lady, and of course an innocent baby, very cute baby, very very cute baby. Tí ẹ̀yin Nigerians tẹ́ jẹ́ kí wọ́n ṣe kíni, tẹ́ jẹ́ kí wọ́n bí ọmọ ọlọ́mọ síbi tí ó yẹ kí wọ́n bí sí. Arara dáradára tẹ́ ń ṣe náà nìyẹn. Àwa máa continue láti máa sọ gbogbo àwọn tó bá tún kù tó bá ti jí yín lọ́mọ tẹ́ ẹ̀ mọ̀ bí tó ń fa àwọn ọmọ yín sí ẹ̀yin náà máa jù sórí social media. Ẹ lọ jù fún wọn lórí Gistlover. Ẹ lọ jù fún wọn lórí anywhere, jù wá síbi ká bá yín jù síta. Ìgbà tó dé kóòtù lélẹ̀ lẹ́ǹkan. For this sick of this young child. Yeah, we are not Ọmọ ọlọ́mọ. face of the baby. Tó kàn wálé ayé tí ó ṣẹ̀yìn. Tí ó ṣẹ̀yìn, ẹ dáwọ́ wèrè dúró. Ẹ wo ọmọ yẹn, inú ilé alámọ̀ ló wà, inú ilé alámọ̀. Báwo ló ṣe jẹ́ kó ṣẹ̀yìn? Kemisola has just they just bring. Kí ló ṣe fún yín? They don't carry on inside the court. Kí ló ṣe fún yín torí Ọlọ́run? Where we say the Ondo State High Court. Torúkọ rọra rìn lọ. Lokuta Correctional Center in Akure, the state capital, just grant the bail of Kemisola Ogunniyi, the detained NSAS protester who delivered in prison custody. 9 months ilẹ̀ wọ̀n. Now the court now they grant the bail Ẹ bẹ̀rù Ọlọ́run. for the sum of 10 million naira with a surety. Now the bail now they come a day to the naming ceremony of the pikin. And now the lawyer of Kemisola is Tope Temoku. After we they secure her bail. Let's show some love to Sowore. Fẹ́lẹ̀ tó tiẹ̀ ṣe yìí. Ẹ show some love to Sowore. Fẹ́lẹ̀ tó tiẹ̀ ṣe yìí. A dúpẹ́. Now Kemisola with 3 other people. Naim, the Ondo State Command of the Nigerian Police Force, arrest in October 2020 during the SARS protests, and then they charged them to court over 5 counts of conspiracy, arson, stealing, among others. Time where they call the judge, they grant the bail. Justice Omolora Adejumo. Now she cite section 146, 150, and 156 of the Ondo State Criminal Justice Law, which is strike say her release now in the do based on humanitarian ground, and for the purpose say the naming ceremony now tomorrow, and now she had say Kemisola get the right to be bailed, but she can't add say the defendant now in the go bail for the sum of 10 million naira with a surety. Very sad. Earlier, before the judge talked, the prosecuting counsel
led by Omotala Cecilia Ologun. Now she prayed the court to grant the bail of the defendant. She can add say now on the 17th of June 2020, the office of the Attorney General of Ondo State now they served them the bail application by the new counsel, Tope Timokun Esquire, where Kemisola Oguni engaged. Meanwhile, the counsel to the defendant, Tope Timokun, don't express satisfaction over the release of Kemisola Oguni. Now the lawyer can note say he go do everything possible make them release the remaining other protesters who still dey in detention. According to the lawyer, he talk say nothing dey new, nothing dey negative about the detention of Kemisola. He can add say as the matter happen, the boy na glorious child, and he talk say as the matter be, he go try all in best make him make sure say the remaining 3 people wey still dey in custody na him dey release them. As the matter be. Ẹ ti gbọ́ yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ṣàtú ọmọ ọlọ́mọ sílẹ̀ nínú páńpẹ́ ayé tẹ́ dì mọ́. Ẹ dáwọ́ kàdúró nílùú Nàìjíríà so that that country kó lè máa move forward. Kudos to Omoyele Sowore for posting it and for making it go viral. Níbi tí nígbà tí ọmọbìnrin tó bímọ tó like I said from the beginning, I saw the post on Showore's wall. Mo dẹ̀ ya copy èmi náà ya jù sórí wọ́ọ̀lù tèmi náà. So àádẹ́ wá fún yín ní later pẹ̀lú bank account details Kemisola fún ẹnikẹ́ni tó bá fẹ́ fi owó ọmọ tó bá fẹ́ fi ránṣẹ́ sí Kemisola eléyìí tẹ́ ń wò ní orí screen yìí. Thank you very much. God bless you. I'll see you back in about an hour and a half. Thank you. God bless.